Òjó, Ìyábọ̀ Òjó, nǹkan tí woman yìí ṣe ó wá jẹ́ kí n like woman yìí sí. No, ènìyàn láyé tó bá ti dá ẹ̀ṣẹ̀ rẹ̀ mọ̀, tó ti sọ pé ní ìgbà kan rí mo máa ń jà, mo máa ń bínú, ṣùgbọ́n nísìnyí èmi ò jà mọ́ o, èmi ò bínú mọ́ o, èmi ò tiẹ̀ fẹ́ ní ti nǹkan bí nínú ayé mi, ohun ìbínú ìjà mi ò fẹ́ gbọ́, ẹ jẹ́ kó máa ṣeré lọ. Irú èèyàn bẹ́ẹ̀ nínú Ọlọ́run máa ń dùn sí. Jáwọ́ kúrò nínú ìjà, jáwọ́ kúrò nínú ìjà, kò sí ohun tó fẹ́ fi ṣe. ẹ̀yin èèyàn wa, arábìnrin yìí ó ti sọ̀rọ̀ nípa Lizzy Anjorin àti ìjà Ìyábọ̀ Òjó. Ó ní wípé kán jáwọ́ kúrò ní ìjà o, especially òun rèfà sí Lizzy Anjorin, ó ní kó jáwọ́ kúrò nínú ìjà, wípé ìjà kì í ṣe nǹkan tí ó dára. ẹ̀yin èèyàn wa, ẹ jẹ́ ká gbádùn ọ̀rọ̀ yìí látẹnu màmá wa tí ẹ̀ ń wò lójú àwòrán yín yìí. Wò ó rántí pé wọ́n kọ́ ló nẹ̀mí ara rẹ ni. Ó máa yẹn ti rántí pé ó máa kọ́ ló nẹ̀mí ara àwọn Ìyábọ̀ Òjó. Ó rántí pé ebi kọ́ mo nẹ̀mí ara mi o, èmi kọ́ ni mo dára mi o. Ìkejì tí mo tún fi láìkí ó máa yẹn ni pé ó tún respect àwọn ọmọ rẹ̀. Ó respect àwọn ọmọ rẹ̀. Mo máa ń wo fídíò Ìyábọ̀ Òjó o, mo máa ń wo, ṣùgbọ́n ọjọ́ tí Ìyábọ̀ Òjó ti ṣègbéyàwó fún ọmọ rẹ̀, ọjọ́ yẹn ni mo ti láìkí Ìyábọ̀ Òjó, ló ti pé kò sí ibi tí bá ti ń wo rí báyìí mo máa ń wo kíní ẹ̀ dáadáa. Kò sí ibẹ̀ yẹn tí n bá ti rí fídíò Ìyábọ̀ Òjó mo máa ń wo àjíjọ́ tó ti ṣègbéyàwó fún ọmọ rẹ̀. Àjọ yẹn ni fẹ́ obìnrin tó ti pọ̀ ní ayé mi. Ẹ̀gbọ́n tó sọ, ó rẹra rẹ̀ sílẹ̀, ó ní èmi ò jà mọ́ o, tó ń jẹ́ ìjà èmi ò jà mọ́, gbogbo tó ti lọ ó wà ní bẹ́ẹ̀lì náà. Ó ní gbogbo ìgbà àtijọ́ ṣe kí ni o, ó ti kọjá lọ. Gbogbo ìwọ màá bá ná tán, ìwọ mi ò ní gbà, ìwọ màá bá pò ó, ìwọ àwa gbà, ìwọ wàá mọ̀ bí mo ṣe jẹ́, ìwọ màá fayé sú ọ. Jẹ́ kí gbogbo rẹ̀ lọ. Máa rántí ìtàn ní gbogbo wa, ṣé o mọ̀ ni bí mo ṣe wà ìtàn ní mí, ìwọ náà tó ń wò mí ìtàn ni ẹ́. Gbogbo apáta là ń pọ̀ bà wá dìtàn. Ní ayé lágbájá, nígbà ayé lágbájá, báyìí ni lágbájá, báyìí ni lágbájá, báyìí ni lágbájá. Ẹ wo gbogbo gómìnà wa tó ti lọ, Abacha àti tabaníkà rojọ́ Abacha, tabaníkà rojọ́ bàbá Abíọ́lá, tabaníkà rojọ́ Fẹlá Kútì. Gbogbo wa náà ń bọ̀ wá dìtàn. Màmá òun bọ̀ wá dìtàn, bàbá òun bọ̀ wá dìtàn, ṣe rere nínú ayé. Gbogbo tó kó sọ́wọ́ yẹn tó ní kò sẹ́nìbọ̀dì tó lè gbà yẹn, jù ú sílẹ̀, gbogbo ẹ̀ fún ìwọ̀n gbà díẹ̀ ni. A ní fídíò tí wọ́n máa ń ṣe, ó tún wá jẹ́ kí n láìkí wọ́n máa ń ṣiṣẹ́. Gbogbo tó dìmú yẹn fílẹ̀. Olúwa ní èmi kò ṣe kí ni o, èmi kò fẹ́ kú ẹlẹ́ṣẹ̀, bí kò ṣe kó ronúpìwàdà. Obìnrin bó ṣe wà yìí, bó bá ronúpìwàdà pátápátá tí wọ́n wá lọ ń jọ́ọ̀jì rẹ̀, ó ṣe ra rẹ̀ o, bẹ́ẹ̀ ni. Tó bá ti ronúpìwàdà pátá lóòótọ́ tó ń pè ṣe, ó ronúpìwàdà tán pátápátá, ìwọ tó bá ti wá lọ gbógun tì tó lọ ṣe, ó ti ṣe ra rẹ̀, bẹ́ẹ̀ ni mo sọ fún. Ó ní ogun yìí kì í ṣe tèmi, ogun Ọlọ́run ni. Bíyàn bá tó bá báyàn jà tó bá sọ pé àní ìjà yìí kì í ṣe ìjà mi, ìjà Ọlọ́run ni, ó yá tètè sá kúrò mẹ́. Ó yá tètè sá kúrò kó tètè fi ẹnìyẹn sílẹ̀. Bí wàá ti èèyàn jà tó sọ fún ẹ pé ìjà yìí kì í ṣe tòun tọlọ́run ni, ó yá òun náà wá sí ìfúnra mọ́. Ó tètè sá dànù. Mo fi ìyọ́nú Ọlọ́run gbọ̀ yìí, má wáyé mọ́ yá. Ayé tó wà yìí fún ìwọ̀nba díẹ̀ ni. Ọjọ́ tó fẹ́ lò láyé ò pọ̀, wákàtí tó fẹ́ lò láyé ò pọ̀, ìgbà tó fẹ́ lò láyé ò pọ̀, ó kàn ń jọ ẹ́ lójú ni. Mo jayé, mo jẹ gbá, mo náṣọ, mo ra bàtà, mo ní nǹkan, mo joyè dókítà ṣífù, ọ̀nàrẹ́bù gbagba, gbogbo ẹ̀ tó fi ẹ́ jẹ. Gbogbo ẹ́stéètì tó ní, gbogbo tó ní láyé, gbogbo tó kọ́, gbogbo ilẹ̀ tó rà, gbogbo nǹkan tó ní, gbogbo kọ́pìnì tó ní, gbogbo ẹ̀ fún ìwọ̀nba díẹ̀ ní, ó máa fi gbogbo rẹ̀ lẹ̀. Ó máa fi gbogbo rẹ̀ lẹ̀. Jáwọ́ kúrò nínú ibi, jáwọ́, kò sí nǹkan tó fẹ́ fi ibi ṣe. Ohun tó bẹ̀rẹ̀ ṣe, ó lè má jọ wá lójú, ohun tí Ọlọ́run fọwọ́ sí ni, tọ́lọ́run fọwọ́ sí, tí Ọlọ́run máa ń dùn sí nìyẹn. Ó rí Dáfídì ni, ó mọ Ọlọ́run mú, ó pa odidi ènìyàn. Àbágbọ́n ló tọ̀ pé Dáfídì wọnú ọ̀run àpáàdì,
ṣàgbọ́nù tán torí pé ó túbá nígbà tó tún fẹ́ kú tó bá kábẹ́ ìdáná ó tún sọ fún ọmọ rẹ̀ pé mò ń lọ sí gbogbo ọ̀nà ayé o ọlọ́run tí mò ń sìn ni kò sí o. obìnrin Ìyábọ̀ Òjó á dára fún ọ. Ìyábọ̀ Òjó ibi ò ní wọlé rẹ. Ìyábọ̀ Òjó ò ní sunkún ọmọ. Ìyábọ̀ Òjó ò ní ṣọ̀fọ̀ láyé. Ìyábọ̀ Òjó ìdààmú ò ní wọlé rẹ. gbogbo àwọn ọmọ rẹ wọn tí rògbòlò wọn ṣẹ̀ṣẹ̀ fẹ́ bẹ̀rẹ̀ sí lógbòlò ògùn àwọn ọmọ rẹ ara bàbà débi pé apá ò ní ka. inú mi dùn sí ọ, inú Ọlọ́run dùn sí ọ tó fi wá tó tijú tó gbéraga tó sọ pé ó jẹ́ bákan tó sọ lórí gbogbo àgbáyé pé èmi ò jà mọ́ o mi ò jà mọ́ mo fẹ́ fèsì ohun rere nínú ayé mi àwọn black bonnet àbí kílẹ̀ máa wọ èmi ò bá wọn wọ mọ́ o mo bá ọ yọ o mọ̀ báwọn ọ̀run ṣe ń yọ̀ lórí ayé rẹ tó bá mọ̀ báwọn ọ̀run ṣe ń yọ̀ lórí ayé rẹ ni sí nǹkan tó ra ṣe yẹn ohun tọ́lọ́run fẹ́ ni òun ló ṣe yẹn òun ló ṣe wá rí pé tó o bá yẹ kó o yí padà tó tọ́ wá rí pé àwọn ọ̀run yóò darí gbogbo ẹ̀ṣẹ̀ rẹ jì ọ́. Á dára fún Ìyábọ̀ lẹ́ẹ̀kan sí ayé rẹ̀ á dára inú rẹ̀ á dùn. ìwọ náà tó o sọ pé o máa pa o máa lù ú o máa lọ lẹ́wọ̀n o máa bà ayé èèyàn jẹ́ o máa pànìyàn o máa dojú ẹ̀ bolẹ̀ lọ jáwọ́. ìtàn ni gbogbo wa bó bá ṣe wa ìtàn ni wa orúkọ wa ìtàn ni ìtàn màá dìtàn wọn náà ṣe wọ́n tó wò mí tó tún máa rí fídíò tó máa promote ẹ̀ wọ́n náà máa dìtàn. kí ló fẹ́ kọ́ sọ nígbà tó bá lọ tán kí ló fẹ́ kọ́ sọ lẹ́yìn rẹ̀ o dẹ̀ gbàdúrà Lizzy náà ọ̀run yóò kó sí nínú lórúkọ Jésù ọ̀run yóò kó sí Lizzy nínú agbára Ọlọ́run mo mọ̀ pé Ọlọ́run ló dá Lizzy òun ló ní omi ara àti ẹ̀jẹ̀ rẹ̀ òun ló ní ìfún rẹ̀ òun ló ní ẹ̀dọ̀ rẹ̀ Ọlọ́run ló dá ọ̀run yóò kó sí nínú gbogbo tó ń bí Lizzy nínú tí ó fi ń sọ̀rọ̀ èmi mọ̀ pé kankan ló ṣẹlẹ̀ nǹkan kan lọmọbìnrin yẹn rí tó ń bí nínú lórúkọ Jésù ọ̀run yóò kó sí nínú gbogbo tó bá ń bí Lizzy nínú mo gbàdúrà Lizzy fi yá Ọlọ́run Ọlọ́run yóò kó sí Lizzy nínú ilé àtọ̀nà Lizzy ọ̀run yóò tún ṣe Lizzy ò ní kú o ò ní ṣọ̀fọ̀ o ò ní ríbi láyé ọkàn rẹ yóò balẹ̀ gbogbo tó ń jẹ́ ìjà ọ̀run yóò fòpin sí ọdún yìí náà ni ọ̀run yóò fòpin sí ọ̀run yóò fòpin sí ilé rẹ̀ á tòrò Lizzy ọ̀nà rẹ̀ á dára ọmọ rẹ̀ ò ní kú ilé rẹ̀ ò ní wó ayé rẹ̀ ò ní bàjẹ́ ìmọ̀ta kò ní ṣẹlẹ̀ lórí o Ọlọ́run yóò máa bẹ̀rẹ̀ ṣe iṣẹ́ rẹ̀ yóò máa gbòòrò sí ọlá rẹ̀ yóò máa gbòòrò sí wàá dàgbà wàá dògbò wàá jẹ́ wọn ọmọ onírúkọ ọmọ ẹ parí rẹ̀ ẹ jẹ́ kó tán síbẹ̀ inú yóò dùn ayọ̀ yín.